kò bá ti mọ ọkọ̀ gbọ́dọ̀ jáde owó ọjọ́ ni mo lè. a lè gan náà. mo lè wúyàn kẹ́ẹ̀fún ṣe mo lè gan náà. kò sí pálapàla kan tẹ̀. owó yẹn o mo lè. wọ́n lè gan. ọmọ mi dìde sẹ́. owó rẹ alákẹ́ ọ̀dọ́. à ń tètò náà. owó ọjọ́ ni a yàtọ̀. ètò là ń tè. ẹ̀gbọ́n ìtútù yẹn kọ́ la ìsàkété bí. inú ọlẹ̀ yìí yìí náà. láwọn ti mọ̀. ilẹ̀. mo ti wọ́n ọlẹ̀ yìí. ẹ̀jẹ̀ kí n tọ́ fìlà mi. ẹ̀tọ́ ń gbọ́. ọ̀yin Ami Lopez pẹ̀lú Majeston. àbọ̀. ṣé èyí máa gbé gbóná yíra di o FM. ìmọ́lẹ̀ FM. ìmọ́lẹ̀ náà. yẹ mo mọ bó ti ta èmi náà mo ń gbọ́ bẹ́ẹ̀ mi mọ̀ wọ́n. ṣé kí n lu fún yín kí n gbọ́. ẹlù káwọn. Ami Lopez on this one. Okay. You can call me my guest on here. I'm on the go. Serena te so famo lowo kan mi o. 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 Ọdún owó ló dé yìí afẹ́fẹ́ ṣoko wélewéle. Bàbá o.